Good morning, good afternoon, good evening, wherever you are hearing me from. My name still remains Ìyàwó Yewa yín lórí Aleso TV. Mo máa ń sọ fún yín all the time pé the only oore tó lè ṣe fún mi ni pé lọ máa like àwọn videos mi, lọ follow mi. Torí there is a reward for it lọ́jọ́ iwájú, ọjọ́ kan bọ̀ ọjọ́ iwájú. There's gonna be a reward for it. So lọ máa like ẹ̀, máa follow mi. Ọ̀rọ̀ tí mo mú wá láàárọ̀ yìí ni ọ̀rọ̀ màmá again, màmá Ọbánlá Elizabeth. Màmá kí ló dé wọ́n fi ṣe yín ní gbogbo ìgbà ìjà ni. You are always from this fight to this fight, from this fight to this fight. Mama UK base mama yẹn ìtàn náà ti dìyàwó ọba kan lóńdó. Mama yẹn sọ pé ọkọ òun ní pé kó má ṣe Instagram, which is normal. Tí wọ́n bá ti ń dàgbà láyé ó máa ń yógun jà ni. At least tí wọ́n bá ti ń dolórúkọ láyé ó gbọ́dọ̀ máa yógun jà. Tàbí tó bá ti ní àwọn tó dàgbà tó ti rí àwọn ọmọ yẹn bí pé wọ́n ti tú ẹ, wọ́n dẹ̀ níbi kan tó ń lọ láyé wọn. Ó gbọ́dọ̀ stop gbogbo ogun tó bá ń jà. Mama yẹn wá bọ́ọ̀tà pé ọkọ òun ní kó má ṣe Instagram. You came out pé láyé ìwọ ò lè gbà. Pé wà tí ìyá ẹjọ́ máa fàdọ́jọ́ ọkú ni ẹjọ́ máa lọ kóòtù ni ẹjọ́ máa ṣe gbá ni ìyá tó sọ pé ọba ńlá gbé cocaine. Everything bygone is bygone. Nígbà tí ìyá yẹn sọ pé ọba ńlá gbé cocaine, ṣé wọn náà ò bú ni? Mama, you came out and abused this particular woman. Ẹjọ́ búra yín, ẹjọ́ bloody fool ara yín, ẹjọ́ bloody shit ara yín. And nǹkan tí Nàìjíríà rán sí kọjá pé àgbàlagbà méjì yóò náà kọ. Ẹni tún ìyá Ọbánlá Elizabeth ṣé ẹ bímọ dáadáa ni? Because I don't know. Máa wò pé at this age tẹ́ wà láyé yín kò yẹ kó máa bá yín ní di dáadáa kankan because of àwọn ọmọ yín. Ìgbà tẹ́yìn ń lo ìgbà lẹ́ni tẹ́ ń lo ìgbà bíi pé àwọn ọmọ yín will not come up tomorrow. Àwọn ọmọ yín lè fẹ́ di commissioner, wọ́n lè fẹ́ di president, ìmí inú wọn lè fẹ́ di ìyàwó ọba, ìmí inú wọn lè fẹ́ padà di post kan àbí kejì mú ní Nàìjíríà. Ṣé èyí ti gbàgbé pé what goes around turns around? Ẹ ti gbàgbé ni pé gbogbo ìwà yín tẹ́ ń wù yìí balabolo yìí ó máa ní effect lórí àwọn yẹn lọ́jọ́ iwájú. Ìyá tó ń sọ pé òun ti di olórí ọba, he felt tí èèyàn bá ti tó kọ̀ọ̀kan lè yẹ kó kọ̀ lẹ́yìn. Even with her age kò yẹ ká máa bá wọn lórí Ságàmù. And she now said she's now an olórí to a king in Ondo State. So you should just let bygone be bygone. Don't let your name be messed up again. Ọbánlá Elizabeth. But mo rí pé for 1 minute mo ti kọ́kọ́ ṣe fídíò kan tí mo sọ pé for 1 minute mi rí yín gẹ́gẹ́ bí ìyá gidi kankan. You are not an example for your children, neither for your grandchildren. You are not a good example for your ẹ wo gbà tí wọ́n sọ̀rọ̀ jẹ́ yìí Àṣàbí ọlọ́ṣẹ́ ó fẹ́ joyè kò joyè. You said it pé mo ti pé àwọn ọ̀rẹ́ ọkọ mi tó ń jẹ́ olóyè ní Abẹ́òkúta wọ́n dẹ̀ sọ pé wọn ò fà Àṣàbí joyè mọ́. Kí ni tiyín pẹ̀lú àwọn generation ní tó yẹ kó máa pè yín mọ́ mi? That was how you did it for Liz Anjorin. That Lizzy ni ó pàyẹ́ ó ṣèyẹ́ ó lùyẹ́ pa ó ṣe kíníkan. You always drag your name. Èèyàn bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ tẹ́lẹ̀ kò dẹ̀ bẹ́ẹ̀ ṣọ̀rẹ́ mọ́. Even if she says anything about you, you should just keep quiet. Tí bá ti ṣe nǹkan ìpè ní mú mi. Because of that precious name I want to keep. And continue with your businesses. You will never do that. From one saga to another saga. I know you are over 50 years. Which I know quite all right that you are over 50 years. Anybody that is above 50 years, ipò àgbà na mamba mama ni. You are worried that people should say mama. It's not as if you are over 50 years, you are behaving like a 10 years old baby. You are always from this saga to another saga. Ìjọ ìlọmọ kan ṣì nẹ́fẹ́ mò ń lọ China mò ń lọ. Eléyìí náà tún ti jáde sí. He want to ó fẹ́ rest. She is a very good follower of Liz Anjorin, which everybody knows. Ó dẹ̀ ló ń fẹ́ rest for saga. Ó fẹ́ máa gùwà bí ìyá. You never think. Nǹkan tó kan rú yín at this age of yours, then anybody above 50 years, ní pé kẹ́ wá sórí line, tẹ́ bá ṣe ń ṣiṣẹ́ kẹ́ máa polówó àwọn jayin, kẹ́ máa polówó àwọn jayin, kẹ́ máa sàwọn ọmọ yín di celebrity, kẹ́ máa post àwọn ọmọ yín, kẹ́ máa ṣe gbá, kẹ́ máa polówó businesses àwọn ọmọ yín. Ẹ̀yin ò ní ṣe yẹn. From this saga to another saga. A máa jọ fà kú ni, a jọ máa ṣe kíní kan kú ni, a jọ máa ṣe kíní kan kú ni. Tí ẹ rest orí yín. Ẹni sùúrù ṣé bàbá tẹ́ gbé sílẹ̀ tẹ́ ń pè lọ́kọ tẹ́ máa ń boast nípa ẹni gbogbo. Ṣé kò bẹ́ẹ̀ ni òun bá yín sọ̀rọ̀ kankan rárá ni? Mama yẹn ní ọkọ tòun pàṣẹ fóun. So bàbá yẹn ò pàṣẹ fẹ́ yín pé gbogbo saga tó ń dárúkọ ẹ káàkiri, I don't like it. Just go to the internet and do your business and come out of there. Ẹ̀yin lẹ́yìn control. Ẹ̀yin ni chief coordinator nù lẹ́yìn. The man cannot say anything. It's just that you want to drag the name of your husband and the name of your children and your children into the mud before you go. I bet the generation you man blowing, another generation is coming. That people will want to talk about you, they want to trace you. People want to trace you. One of them money by Tani mama. Look at Formula Yola Sam Kuti. Mama is gone, but the children, the good name still goes forever. Mama is gone for several years, but the good name still goes forever. You don't want to be an hero. And you offer a good model. And you offer a good hero for Nigeria. You will be gone and everybody will still be talking about you that Ọbánlá Elizabeth is one of the best, one of the great businesswomen during his day. It's only from year to year. Stage kan téèyàn máa ń dé láyé tó bá ti kọjá 50 years kò yẹ ká máa bá ń bí ìjà mọ́.
Even if people are trying to mess you up, you should just calm down because of that stage. You never respected your age, never respected your stage, never respected your husband, neither your children. I know you by now you have grandchildren. You need people to sit you down and talk to you, talk sense into you, mama. Agbalagbani, but you've never sit in your lays. Bygone is bygone. Let me tell you something. No Nigeria and sing. It's called freedom of speech. Freedom of speech. Democracy to the people, by the people, and for the people. Nígbà tó ń bú Tinubu as powerful as Tinubu is, Ṣẹ́ríkí Tinubu lọ arrest wọn. Ṣẹ́ríkí Tinubu bú wọn padà ni. So wọ́n ti mọ̀ọ́mọ̀ oríṣiríṣi èbú náà ti bú Tinubu lórí cyberspace. Ẹ̀yin kí ló wọ́n ti wá pè yín? Wọ́n ní Tinubu ló ń mọ́dà àwọn ọmọ, òun ló ṣe gbà kan, wọ́n ti fi gbà kan pé kókó ń pusha. Tá lẹ gbọ́ kó bú, tá lẹ gbọ́ kó arrest. Just because of a speech of tongue. For the people, to the people, and to the people. Bú mi kí n bú ẹni ìjọba tá ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí ò bá yé yín. That's the reason when I look at some celebrities, somebody won't go on the cyberspace, wọ́n sáré lọ arrest ẹni yẹn, wọ́n sáré lọ. I just look at you that gbogbo yẹn ẹ̀sìn lẹ́ni bá ṣe. Because tó bá mọ̀ pé ìjọba tá ń lò lọ́wọ́lọ́wọ́ democracy ni ìjọba àwa ara wa. Sọ̀rọ̀ sí mi kí n sọ̀rọ̀ sí ẹ, bú mi kí n bú ẹni. Téèyàn bá bú ẹ pórí ẹ pé wọ́n náà bú pórí ẹ dàrú padà. It's one of democracy. It's one of the act of democracy. It's not as if a máa lọ sí kàtí a máa lọ máa jà ní, a máa lọ máa ṣe kí orúkọ yín tẹ̀ ń sọ ní yín tẹ̀ ń kọ́lẹ̀ ní court ní tẹ̀ ń register ní court tẹ̀ ń kọ́lẹ̀ ní gbogbo gbà. Ṣé ẹ mọ̀ wípé ó ní nǹkan ṣe pẹ̀lú future àwọn ọmọ yín, unborn generation that is still coming? Because tó bá di ọjọ́ kan tí àwọn ọmọ yẹn bá need nǹkan ní life, the past will talk and it will affect the future bloodily. The past will talk and it will affect the future bloodily. Ẹ wá fẹ́ fi èní bọ̀ làwọn ọmọ yín jẹ́. Ẹ fẹ́ fi èní bọ̀ làwọn ọmọ yín jẹ́. Ṣé ta ló sọ pé ta ló ti mọ orí ọlọ́lá nígbà ìwé? Ṣé mo bí a president làwọn ọmọ yín bí ilẹ̀ tẹ́ mo wá fi ti yín torí ìwà tẹ́ ẹni wọ́n kàn fi sọ pé no, we don't want anybody from the Obanla family. I hope that will not be your portion. But please, you need to be talked to, especially your children and your husband. They need to talk to you. Even for now, you need to stop stagger. If you want to come to the cyberspace, well, Epolo Wajain. Instead that you come today, at least in you, my mommy, even my sister can never do such. They are always a woman of respect and of dignity. They are always people that I see with respect. They are full of dignity. Not that to just be creating saga up and down and their names will be cast all over the places, all over the cyberspace. Cyberspace, you can delete the record of 100 years ago is on this cyberspace that is saved. My old community, but follow me on Alexo TV. Èmi ò ṣàkọgbà tí ó mà ní Alexo TV yìí kò máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé òun ní sense kò ní sense. Ìwọ́n sọ pé ìyá ọba ńlá ṣe let bygone be bygone. Ṣé ìyá ọba ńlá ò bímọ rárá ni? Ṣé lady woman tó ń bú tóun náà wá tó ń sọ pé èèyàn kan gbé cocaine ṣé òun náà bímọ rárá ni? Àbí àrí gbogbo ìranù tóun náà ṣe lórí social media, this particular woman tó pera ẹ̀ ní godmother lazy, ṣé àwa náà rí nǹkan tó ṣe online ni? Ẹ̀kọ́ máa wá ẹ̀kọ́ máa sọ̀rọ̀ bí ẹni tó ní sense máa gbọ́rọ̀ yín ní mínì kò ní mínì. Woman yẹn ó ní òun ti di olórí ọba, ó dẹ̀ fi pé nǹkan tóun ti ṣe òun ò fẹ́ ṣe bẹ́ẹ̀ mọ́, so kí ìyá ọba ńlá kó let bygone be bygone. Pé ìgbà tí woman yẹn wá sọ pé ó gbé cocaine lọ sí China, wọ́n jọ bullshit ara wọn lórí social media, wọ́n jọ bóra wọn lórí social media, so she should let bygone be bygone. Gbádùn. Mo agree pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nigeria is a lot. Pé they should focus more on what is going on in Nigeria. But these people wọ́n ti ṣe àwọn nǹkan tí ò dá sílẹ̀ lórí social media. Stepped on so many toes. This particular woman tó lóun fẹ́ di olórí ọba yìí kò deserve ẹ̀ wà láìkàláì. Kò deserve láti jẹ even nǹkan tó bá ńlá ọba jágẹ̀. There are so many other people that would come for her because she has done a lot of silly things on this social media. Even ọkọ tó fẹ́ fi jẹ olórí yẹn gan, ó ti drag ẹ̀ lórí social media yìí. Wọ́n wá kí wọ́n ṣe bygone be bygone. Bygone be bygone níbo? Òun ò ṣe ronú ọjọ́ ọ̀la. Òun ò ṣe rò pé ọkọ mi ò ìdílé ọba ló ti wá o. Bóyá one day oyè ọba lè kan ọkọ mi. Let me not do some things on social media. Òun ò ṣe ronú yẹn. Wá sọ pé èèyàn kan gbé cocaine lọ. Wọ́n bullshit ara wọn. Èèyàn matter. But she tarnished somebody's image saying that the person carried cocaine to China. Ó mọ nǹkan tó tí yẹn ní ṣá. Wọ́n wá kó jẹ́ bygone be bygone. Kí wọ́n máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ náà ló ṣe easy.
ẹ jọ̀ọ́ ẹ kọ́ advice yín lọ jàre. You have any more wisdom, knowledge, and understanding. Abeg, more wisdom, knowledge, and understanding kan. Àgbà yìí sì sí mi, báyìí ní kọ́kọ́. Well done ma. Well done ma. Ìyá bá ńlá ò ní aṣọ rẹ̀ ní orí kọ. Ṣé ìyẹn ló láṣọ rẹ̀ lórí kọ? Ó láṣọ rẹ̀ lórí kọ. Àbí woman yìí tí mo mọ̀ dáadáa, mo máa dúró fídíò tó ṣe lórí pé ó ń support Lizzy. Gbogbo ìranù òṣì tó ń ṣe lórí social media. Ó wá fẹ́ lọ jọ olórí, olórí kọ́, olórí ò tiẹ̀ fìtẹ̀. Olórí ò fìtẹ̀ o, kò deserve láti jẹ olórí. Irú wọ́n ṣe máa fi irú yẹn jẹ olórí. Kí kábíyèsí ọkọ yẹn kó lọ fẹ́ ìyàwó gidi, kó lọ fẹ́ lórí kékeré. Kó fìyẹn ṣe olórí, sórí ìyá ẹ̀ kò wọ́ọ̀tì ẹ̀. Kò wọ́ọ̀tì ẹ̀ rárá. Ọ̀yá bá ńlá náà ní tiwọn lára kọ́jọ máa wọ́ra wọn lórí social media. But pé ó fẹ́ change yẹn all of a sudden because ọkọ ẹ fẹ́ jẹ olórí. Irọ́ mo máa advice kọkọ yẹn kó lọ fẹ́ lómi. Ìyá yẹn kò deserve ẹ̀. Abeg, anything, don't forget to like, to share, to subscribe. Thank you for listening. See you some other time. Bye.